Ìṣẹ̀lẹ̀ málegbàgbé kan tí ó ṣẹlẹ̀ sí Alhaji Taiwo Hassan Ogogo ní òpópónà kan ní ìlú Ilaro. Níbi tí àwọn ọmọ ìta tí a mọ̀ tí Street Boys ti dá wọn dúró láti gba owó lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí ìṣe wọn tí wọ́n bá ti rí ìlú mọ̀ọ́ká tàbí gbajúgbajà kan. Alhaji Taiwo Hassan Ogogo jẹ́ kó di mímọ̀ fún wa wípé ọjọ́ yìí jẹ́ ọjọ́ kan nínú àwọn ọjọ́ málegbàgbé fún àwọn. Wọ́n sì ṣe lálàyé wípé ní kété tí wọ́n ti dá àwọn dúró ni àwọn ti mọ ohun tí wọ́n fẹ́. Tí gbogbo àwọn ará àdúgbò sì bá wọn dá sí. Ẹgbọ́n ọ̀rọ̀ lẹ́nu.